ladu. Ni awon alejo pataki ni arin wa loni e ri pe ati sumo odun odun gan ti sumo wa gbogbo e ti wole wa a de ri pe ti osu keji la odun to ba ti nbo bayi ha osu december la ma pe eyin na ti mo pe orisirisi awon nkan mere mere o na ni o ma nsele ni inu osu keji la odun bi gbogbo wa pa se mura sile fun ti baba keresi nkan ti o popular ju ni December ni Christmas ṣugbọn bawo ni imura sile wa ona wo la ngba lati ri pe oro aje wa bi pe o tun gbe pẹli si awon owo ta nse boya olowo kekeke ni wa abi onile ise nla nla bawo la to se le ta oja odun yi to je pe o ma ta dada awon ta tun wa fe ra nkan na awon ibo la tun wa le lo to je pe yato sa awon oja ta ti ma n lo tele ta wa le lo e mo porisirisi awon eto la won eyan ma nse pe ko le ro wa lorun lara awon to se eto pe ko le ro wa lorun ate en to ntaja atawa ta fe ra o na ni alejo wa to wa ni ikale lowo lowo ba baba wa Ridwan Abiola Onitono e ka bo sori eto loyin ladun e se ma ka bo e se ko ise tori ise ijo le nta ise ise ile e to ba ti wo bawo la se le se koro omo ni keji lorun o n sise ilu ijoba o le se gbogbo e eyin eyan wa e ri pe laipe ni won se international trade fair ni CBS Lekun Bibai fun ojo mewa ehn awon to ba lo won mo iyato ninu trade fair oja to ra nbe ati te lo n ra kiri ni oja to ku abi gboro to àwọn àbára dáwọn á ṣàlàyé fún wa torí àwọn náà wọn ní ètò fún wa ní bí ọjọ mélòó kan ní oṣù kejìlá yìí wọn á ṣàlàyé gbogbo ẹ fún wa lẹẹkan sí ẹ bá kí àwọn aráalé. ẹ kó òwúrọ̀ gbogbo aráalé ni mo kí gbogbo ẹ̀yin oníṣòwò gbogbo ẹ̀yin ọlọ́jà àti ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀yin àbúrò gbogbo ẹ̀yin ni mo kí pátápátá pé ẹ kó òwúrọ̀. Kí ni ètò pàtàkì tí ẹni fún wa torí àwà lára wọn báyìí àwa tó ń ṣòwò àtàwà tá a fẹ́ rà kan fún ti ọdún tó ń bọ̀. Bẹ́ẹ̀ni ilé iṣẹ́ wa ilé iṣẹ́ tí a pe àsọ̀rí ẹ̀ ní ABT Marketing Nigeria Limited a fi ń ṣe ilé iṣẹ́ tó yẹ pé ó ń polówó ọjà fún àwọn company lóríṣiríṣi ni. So láti arábẹ̀ yẹn làwa náà ti dá ètò ọrọ̀ ajé kalẹ̀ tá a pè ní ABT Trade and Business Connect. ABT Trade and Business Connect yìí trade fair tá a ṣe ẹlẹ́kẹta leléyìí ẹlẹ́kẹta ni tá a fẹ́ ṣe lọ́dún yìí máa jẹ́ ní National Stadium pẹ̀lú ògo ọlọ́run ní December 15th títí di 19th ọjọ́ márùn-ún ni ọjọ́ márùn-ún ló máa fi ṣẹlẹ̀ ní ibi tá a ti fẹ́ ṣe trade fair yìí. Gbogbo alamọ̀ pé sùrùlérè ó jẹ́ ọ̀kan pàtàkì nínú gbogbo ìlú so gbogbo àwọn ọlọ́rọ̀ ajé lóríṣiríṣi là ń pè gbogbo àwọn ẹbí because a mọ̀ fi ètò tiwa yìí sí àsìkò ìgbẹ̀yìn ọdún tó jẹ́ pé oríṣiríṣi àwọn ẹbí lọ́ wá ibi tó ti máa ra ọjà ńlá ńlá tó dẹ̀ pé owó pọ́kú lọ́ máa fi rà then àwọn kan tún wà tó jẹ́ pé wọ́n ń ṣe àwọn ètò ọrọ̀ ajé lóríṣiríṣi ètò ìlera ọrọ̀ ètò oúnjẹ nínú ilé fún àwọn èèyàn wa tó jẹ́ pé tó bá gbé lọ sínú ọjà àwọn kan á tún rà wọ́n á tún tún tà bọ̀tẹ́ bá wá sí irú trade fair wa yẹn máa rà direct lọ́wọ́ wọn ni lọ́wọ́ àwọn àgbẹ̀ lóríṣiríṣi so irú trade fair tiwa yìí àsìkò tún ni fún àwọn èèyàn láti wá ṣe fàájì ìparí ọdún gbogbo láti ṣe wàhálà láti january wàhálà téèyàn ṣe láti january wọ december ó tó lọ́tọ̀ kéèyàn dẹ̀ dúpẹ́ fọlọ́run pé ọlọ́run ṣèyàn láǹfààní àti pé ọlọ́run tún ṣìkà wá máwọn èèyàn tó wà lórí ilẹ̀ àlàyé so téèyàn bá dẹ̀ wà lórí ilẹ̀ àlàyé a máa dúpẹ́ fọlọ́run ní gbogbo ìgbà ni so àsìkò náà tún leléyìí fún wa yàtọ̀ sí pé ká máa rà ká máa tà lọ́wọ́ ara wa àsìkò tún ni fún wa láti ní ibi tá a ti lè máa fi ara sinmi láti lè máa tún máa ṣe connection lóríṣiríṣi because kókó gbajúgbajà tó wà ní ètò company ò tiwa ilé iṣẹ́ wa ni pé ká máa connect mọ́ra wa tèmi bá mọ ẹ̀yin tí mo mọ bàbá wa ń bí tí mo mọ gbogbo àwọn èèyàn lóríṣiríṣi a máa gbéra wa ga a máa gbéra wa nílọsíwájú so òun la fi ṣe àsọrí ọ̀rọ̀ títí wa pé trade and business connect
àwọn tó ń tajà fúnra wọn, wọ́n á máa pàdé ara wọn, wọ́n á máa connect láàrin ara wọn. Àwọn tí wọ́n wá tó jẹ́ pé wọ́n tún ń ṣe nílò àwọn ètò ọrọ̀ ajé yẹn, àwọn náà tún máa connect mọ́ àwọn tó ń ta ọjà yìí. So gbogbo wa la nílò ara wa. Tẹ́mi bá ń ta ìrẹsì, tẹ́yìn ń ta ẹ̀wà níbẹ̀ ẹ̀mí lè fẹ́ jẹ ẹ̀wà títí kó jẹ́ pé ìrẹsì tìmí lè fẹ́ jẹ. Ẹ tó ń ṣètò ìlera ọrọ̀, ó lè jẹ́ pé òun máa nídìí pé kóun ra àwọn organic product tóun máa lò nílé láti fi ní ìfọ̀kànbalẹ̀ ara. So gbogbo àwọn nǹkan báyìí òun ló ń jẹ́ ètò tá a fẹ́ gbé wá. So àsìkò leléyìí fún gbogbo wa nílé láti wá jẹ àǹfààní eléyìí. So pàápàá jùlọ bẹ̀ again ni pé gbogbo àwọn ọmọ wa ní àsìkò báyìí ọlọ́dẹ máa wà. Wọ́n wá ibi tó ti máa ṣe eré. So Father Christmas máa wà ń bẹ̀. Father Christmas ó ti pẹ́ gan táwọn èèyàn ti rí Father Christmas, táwọn ọmọ ti rí Father Christmas. Ẹ kó wọn wá sí National Stadium ní December 15. Kọ́ wá rí Father Christmas, kọ́ wá gba ẹ̀bùn rẹpẹtẹ lọ́wọ́ àwọn company lóríṣiríṣi. Iléeṣẹ́ Apple and Pay Lazis Costard wọ́n ṣe alábàápẹ̀rù ọrọ̀ ajé tá à ń sọ yìí. Tó máa wà ń bẹ̀, wọ́n máa kó oríṣiríṣi oúnjẹ wá fáwọn èèyàn láti wá jẹ àǹfààní ẹ̀. So wa ní àwọn ní oríṣiríṣi iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ Indomie, àwọn náà ń bọ̀ ńbẹ̀, Minimi Chinchin, Power Pasta, lóríṣiríṣi wọn kò bọ̀ ní irúbi tá à ń sọ yìí. Wọ́n máa ṣe ètò ńláńlá fáwọn ọmọ kéékèèké láti jàǹfààní. Eléyìí gan-an ni wọ́n ń pè ní owó tá a dẹ̀ tún fi ṣe àsọrí ètò yìí, òun ló tẹ̀ jẹ́ ìyàlẹ́nu jù. Ẹ lè bá pàdé níbi kankan, ẹ lè bá pàdé. Fún ọjọ́ márùn-ún tá à ń sọ yìí, 10,000 naira péré. Kò 100,000. 10,000 péré. Fún ẹni tó bá fẹ́ ẹ̀ tẹ́ wá gbà àyè. Àyè tẹ́ wá gbà yìí, àwa tún máa ti ṣe ètò kanopí sílẹ̀. A máa ti ṣètò tébù sílẹ̀. A máa ti ṣètò àga tẹ́ máa fi jókòó. Níbi tẹ́ ti ń ṣọ̀rọ̀ ajé tẹ́ tún fẹ́ sinmi, ẹ̀ rí ibi jókòó sí. So àwọn tó dẹ̀ tún fẹ́ ṣe fàájì àti máa ṣe àyè sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan fún wọn. Dènà àǹfààní tún wà fáwọn tó yẹ pé wọ́n fẹ́ kọ́ ẹ̀kọ́ báwo ni ètò ọrọ̀ ajé ṣe gbọ́dọ̀ máa lọ síwájú. Iléeṣẹ́ ti tiwa nǹkan pàtàkì kan tá a jọba lé lórí nìyẹn. A dẹ̀ ní àwọn tó jẹ́ àwọn alágbàtẹ̀rù, àwọn partners lóríṣiríṣi tó yẹ pé àwọn ní sanwó ilé lọ́tọ̀. 10,000 tá a fi ṣàsọrí yẹn òun náà ni kókó. Tá a bá ti gba 10,000 yẹn lọ́wọ́ pé ẹ wá síbi ibẹ̀ kò sí pé wọ́n tún gba nǹkan lọ. Àmọ́ ètò jẹ́ kókó bẹ̀ ni pé káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sanwó nísìn, kán bẹ̀rẹ̀ sí ní wá ṣe ètò yìí pẹ̀lú wa nísìn, kán wá darapọ̀ mọ́ wa. Èyí tó máa rọ̀ wọ́n lọ́rùn jù òun ni pé kán bá wa chat lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, which is 08052959530. Lẹ́kan sí 08052959530. Tẹ bá pè wá tó bá dàbí pé ẹ̀rọ fẹ́ ṣe kíní, ẹ chat pẹ̀lú wa. Chatting yẹn mi pé ẹ máa dárúkọ business yín tẹ̀ ń ṣe, ẹ sọ phone number yẹn, ẹ sọ address yín, àwa máa register yín fúnra wa. Òdìpàtẹ́ tún bá ń wá wa káàkiri. Tẹ bá ti send ilé ìtọ́ a máa register yín. Àbí kẹ send email sórí abtbizfair@gmail.com abtbizfair@gmail.com or abtbizconnect@gmail.com abtbizconnect@gmail.com. Àǹfààní kan tún pọ̀ tá a tún gbé kalẹ̀ tó yẹ pé láìpẹ́ láì jìnà tá a bá ṣe ń parí trade fair yẹn, gbogbo àwọn tó wà ní ètò ọrọ̀ ajé yẹn tí wọ́n darapọ̀ mọ́ wa àti ní website tá a ti ṣe àǹfààní ẹ̀ kalẹ̀ òun ni www.findmybiz.com findmybiz biz ni www.findmybiz.com. Gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa yẹn la máa kó sí orí website yẹn, so that gbogbo èèyàn ní gbogbo ibi ní America ní South Africa ní ìlú òyìnbó káàkiri àti ní gbogbo ilẹ̀ adúláwọ̀ lọ ti máa reach yín. So èèyàn fẹ́ wálé láti America ó ní ìdí ètò ọrọ̀ ajé kan akọ chat pẹ̀lú yín ni because àwa máa ti sign yín up sórí website yẹn. Phone number yín ti wà ńbẹ̀. Gbogbo ilé tá à ń sọ yìí tẹ bá ti san 10,000 tẹ san yìí náà ni ní gbogbo kankan lọ́wọ́ yín mọ́. A dẹ̀ máa fún yín ní àǹfààní láti wà lórí afẹ́fẹ́ website wa fún odidi ọdún kan. Píkṣọ̀ àwọn bísínẹ́sì á wà lórí ẹ̀, fóònù nọ́mbà yín á wà lórí ẹ̀. Àwògbé àkọ́kọ́ lẹ́yìn tẹ́ bá ti ń bá wọn ṣètò, tẹ́ ti ń bá wọn ṣe business. The only thing ni pé àwọn èèyàn wá ẹni tó máa trust láti bá dòwò pọ̀. Ìyẹn la ṣe dá irú ètò báyìí sílẹ̀. So tá a bá ń ṣe trade fair àti mọ́ra wa, tá a bá dá yín sórí website wa, àwọn èèyàn mọ̀ pé irú channel báyìí làwọn máa trust láti fi connect, láti fi ṣe business kan àbí báwọ̀ àbí bákan. So irú ètò ńlá báyìí òun la ṣe àgbékalẹ̀ fún àwọn èèyàn wa láti jà fà. Ọjọ́ mélòó lè fẹ́ fi ṣètò? Ọjọ́ márùn-ún gbáko ni. December 15 títí di 19. Ẹ pè wá àbí kẹ bá wa sọ̀rọ̀ àbí kẹ chat pẹ̀lú wa lórí 08052959530 08052959530.
30 ẹ pè wá àbí kẹ chat pẹ̀lú wa. Gbogbo ọlọ́rọ̀ ajé pátápátá ni kò yọ ẹnì kankan sílẹ̀. Àǹfààní ńlá ló jẹ́ fún gbogbo wa. Ẹ jẹ́ ká wá darapọ̀ mọ́ra wa. Ẹ̀yin gan tẹ bá ṣe lè tán ẹ fi agbọn àṣọ pé àdúrà ńlá ńlá lè máa ṣe fún wa láti lè pè jẹ́ kí iléeṣẹ́ wa lọ síwájú. Bẹ́ẹ̀ni, a wá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lè fẹ́ wá, bóyá ibi tó ti ń bọ̀, ó jìnà. Àti wá máa lọ, máa bọ̀, máa lọ, máa bọ̀, ó lè fa ìdíwọ́ díẹ̀. Ǹjẹ́ àǹfààní wà fún wọn láti rí ibi tí wọ́n lè fara sí fún? Torí pé Ọlọ́run ṣe ìyanu, Ọlọ́run gbà fún wa, then dúpẹ́ fọlọ́run Elédùmarè ọba Ògo. A máa tún máa lọ síwájú ju báyìí lọ. Àwa ti ń ṣètò yìí bọ̀, ó tó jọ mẹ́ta báyìí. So a ti mọ pé gbogbo àwọn kan báyìí, ẹ fẹ́ wá láti ilẹ̀ Ibo ni, ẹ fẹ́ wá láti ilẹ̀ Hausa ni, àbí irú Lagos International Trade Fair tí ẹ dárúkọ lẹ́ẹ̀kan, a wà ńbẹ̀. Apolówó fún gbogbo èèyàn pátápátá, gbogbo àwọn ọlọ́rọ̀ ajé àti gbogbo àwọn tó wá síbẹ̀ lápolówó fún. So gbogbo ibi táwọn èèyàn bá ti ń bọ̀ tó fẹ́ wá fún trade fair tiwa yìí, ààyè ti wà. A ti ṣètò ààyè kalẹ̀ tó jẹ́ pé owó ò ní ga yín rárá tẹ máa sùn. Irú ibi ta ti ń ṣe ètò trade fair yẹn, security, maximum security is highly guaranteed. Kọlọ́run kó dẹ̀ ràn wá ṣe. Ṣé ẹ rí báyìí, ẹ̀yin èèyàn wa, ẹ rí wípé wọ́n máa ń sọ, wọ́n á ní tó o bá dúró sójú kan náà, má dúró wo lọ́rọ̀ tó wà nílẹ̀. Nàìjíríà ṣe kinní kan, Nàìjíríà da, torí èmi bí olè fẹ́nu burúkú máa sọ̀rọ̀. Nàìjíríà da, kí pé àwọn tó máa sọ Nàìjíríà ó ṣe bákan. Bẹ́ẹ̀ bá ṣe pè náà ni. Ṣùgbọ́n ẹ̀yin fún ara yín, kí ni ipa tẹ ẹ kó? Kí ni àwọn ojúṣe tẹ ẹ gbé ṣe? Ọ̀nà wo lẹ̀yin gan gbà láti rí i pé nǹkan rọrùn fún yín? Ara ẹ̀ lélẹ̀ tán là kalẹ̀ yín. Kí lẹ wá ń dúró ṣe? Kí lẹ̀ ń dúró wò? 10,000 ó ti ẹ̀yà mi lẹ́nu. Torí mi ò tiẹ̀, mo ti ẹ̀rù kó bí ọ̀rọ̀ tó máa sọ nípa ọgọ́rùn-ún ni. Be 100,000. Just get your stand with 10,000. Nínú 10,000 yìí, ibẹ̀ náà ti máa bá yín gba àti bàbá kanopi, chair, table, gbogbo nǹkan tí ẹ máa nílò nínú 10,000 fún odindi ọjọ́ márùn-ún. Ẹ tún wá wo gbogbo àwọn àǹfààní tí wọ́n tún wá kà sílẹ̀ lẹ́sẹ̀. So ẹ jẹ́ ká rí i pé a tètè bẹ̀rẹ̀ nísìnyí. Ẹ máa pe nọ́mbà wọn 08052959530 kẹ́rí pé ẹ bẹ̀rẹ̀ sí ní pè sí torí mo tètè dé mo ríre gbà ni first come first serve ni. Ó yẹ kí àpérò nǹkan bí eléyìí èrò máa pọ̀ ìwọ tó bá dẹ̀ tètè register ó máa tètè ní infact ààyè tó dáa níwọ̀nba tí ó ti yọ ẹ̀yẹ kọ̀ọ̀kan sílẹ̀ ẹ jẹ́ kó di òkú ọ̀la ẹ má dúró dìgbà yẹn o. Àtẹ̀túlọ́ àǹfààní kan àǹfààní tá a tún ṣe ni pé irú ètò báyìí tá a bá rí i pé èrò pọ̀ rẹpẹtẹ òun ló ń jó òun. So téèyàn kan bá tún wó oṣooṣù tó tún mú èèyàn mẹ́wàá wá fúnra rẹ̀ òun máa gbà yẹn lọ́fẹ̀ẹ́ fúnra rẹ̀. Òun máa gbà yẹn lọ́fẹ̀ẹ́ ni. So tún jẹ́ business fún ọ̀gán fúnra rẹ̀. So the amount tó bá ṣe ń méyàn wá sí i wá wò pé o ti wá kọjá àyè èèyàn mẹ́wàá tó mú wá yẹn o ti gba àyè tiẹ̀ lọ́fẹ̀ẹ́ o tún wá ń lọ síwájú wà á tún máa gba 10%. Wà á tún máa gba 10% lọ. Òwò nínú òwò ti jẹ́ gan ni yẹn. So èyí tẹ bá dẹ̀ fẹ́ kàn sí. Àwọn iléeṣẹ́ ńláńlá à ń bẹ̀ wọ́n kán wá darapọ̀ mọ́ wa. Opportunity ńlá lélẹ̀ fún wọn láti polówó ọjà wọn. Láti polówó ọjà wọn because àsìkò ọdún ni gbogbo èèyàn lọ́wọ́ àbí tó ti fẹ́ ra ọjà ọdún. Tàbá kó wá síbẹ̀ á ríra rẹpẹtẹ wá ríra ní ojúlówó òwò tí kò ní wọ́n tí kò ní gá wọn lára. So àwọn béèrè fún àwọn oníṣẹ́ ńláńlá náà kán wá parapọ̀ mọ́ wa. Àsìkò wà ayé wà ní National Stadium láti káàkiri láti polówó ọjà. So à ń bẹ gbogbo àwọn oníṣẹ́ oníléeṣẹ́ ńláńlá kán wá sponsor project yìí fún wa. Ó jẹ́ nìyẹn. A dúpẹ́ bàbá wa Ridwan Abiola Onítọ̀lọ̀. Ètò tẹ́ gbé kalẹ̀ yìí lágbára Ọlọ́run ẹ ti ń ṣe bọ̀ á túbọ̀ máa tẹ̀síwájú ni. Àmì àṣẹ. Eléyìí tí a wá fẹ́ ṣe yìí kódà ìlọsíwájú òun náà ni ó máa bá ètò náà. Àmì. Ẹyin èèyàn wa nínú ilé òun náà ni a sọ fún wa wípé gbogbo nǹkan tá à ń fẹ́ rà tẹ fún ti ọdún ẹ má wulẹ̀ ní ẹ̀rín káàkiri. Gbogbo ọlá ọmọ National Stadium ní sùúrù lérè sùúrù lérè wa ń bíbà ibẹ̀ ni o. Kò sí gbogbo ibi tẹ́ bá ti ń bọ̀ nílùú Èkó sùúrù lérè kò ní ṣìnà. Tẹ bá ti dé National Stadium ẹ máa ti rí ABT Trade and Business Connect àwọn ni wọ́n gbé ètò yìí kalẹ̀. Iléeṣẹ́ ABT Marketing Nigeria Limited àwọn ni wọ́n gbé kalẹ̀.
e le tun wa le kan si won te ba phone won lori abtbizfair@gmail.com abi abtbizconnect@gmail.com sugbon te ba wa fe pe won e pe won si 08052959530 abi kon message wa nibe message yen lo ma ya dada lo ma ya dada lo ma ya dada la mama da won lohun lo won ma ri pada se re je ni e se gan ni adupe lowo yin adupe eyin eyan wa ninu ile loyin ladun gan ma lo sibe o awa na ma lo a nbo be ka wa a nbo be e ba wa pade nbe bo ba se nlo si a ma ju fun yin bi e mo pe nkan ta ba ti gbe wa sibi confirm ni loyin ladun le to tie to a bọ́sẹ̀dé kí ló ń ṣẹlẹ̀ gangan kí ló dé tí inú gbogbo àwọn ará ilé fi ń dùn bí ẹni láyìn báyìí mo kàn ń gbọ́ December 11 kí ló ń ṣẹlẹ̀ gan ní December 11 gbé sí mi létí. Má sọ fún mi pé o tí gbọ́ wípé ní ọjọ́ yẹn ìyẹn December 11, 2021 ni ilé iṣẹ́ tí ó léwájú tí àwọn ẹgbẹ́ rẹ̀ ń tọ̀ lẹ́yìn ìyẹn ilé iṣẹ́ Pilacom Network ń rú àwọn èèyàn lágbára láti lè ní ilẹ̀ lówó tí kò fi ọ̀bẹ fani lápòyà. Ohun tí ò ń sọ fún mi ni wípé Pilacom Homes ilé iṣẹ́ kan náà tí ó ti ń pín apẹ̀rẹ̀ ẹ̀bùn àpò ìrẹsì adìẹ àti àwọn ohun èlò nínú ilé fún ẹnikẹ́ni tí ó bá bara ilẹ̀ ní ọwọ́ wọn ni ó tún gbé àǹfààní rabatarabata yìí kalẹ̀. Wo ó jánà àwọn náà ni. Báyọ̀ ń sọ fún mi wípé òun fi plọ́ọ̀tì ilẹ̀ kan ṣèfàjẹ níbi ètò kan tí iléeṣẹ́ náà ṣe kẹ́yìn ǹjẹ́ lóòótọ́ ni. Pilacom Homes ń ṣe bẹbẹ lórí bẹbẹ nínú ọdún yìí nìkan o àwọn ènìyàn tí ó ju 30 lọ ni ó ti fi ẹ̀bùn plọ́ọ̀tì ilẹ̀ ṣararindin. Ṣé lóòótọ́. Orí burúkú kìí ṣe tiẹ̀ ìwọ náà lè jẹ́ ọ̀kan nínú àwọn olóríire tí ó fi ọwọ́ ìfà ilẹ̀ ọ̀fẹ́ bọnu níléeṣẹ́ Pilacom Homes ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ dà ìwọ ṣáàtẹ yes bẹ́ẹ̀ ni kí o fi ṣọwọ́ sójú òpó 0802-253-5828 fi yes ránṣẹ́ sí 0802-253-5828 tí ó bá di ọjọ́ kọkànlá ìyẹn December 11, 2021 bẹ̀rẹ̀ ní déédéé 11:00 Pilacom Homes yóò máa ṣe ìfilọ́lẹ̀ iléeṣẹ́ wọn wọn yóò sì fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní àǹfààní láti ra ilẹ̀ ní owó tí kò gajara lọ bí kádàrà bá sì ṣe ọ́ lóore ó lè jẹ̀bún ilé ọ̀fẹ́ lọ́jọ́ náà. Níbo wá ni ètò náà yóò ti wá sáyé. St. Leo's Event Hall ní number 19 Toyin Street ní ẹ̀gbẹ́ ilé-epo Total Filling Station níkẹjà ni pẹpẹ yóò ti gbọmọ pọ̀n plọ́ọ̀tì ilẹ̀ mẹ́wàá ló wà ńlẹ̀ fáwọn ènìyàn láti fi ṣèfàjẹ ní ọjọ́ 11 ìyẹn December 11 láìsọ ẹ̀bùn owó àwọn ẹ̀bùn oṣẹ́ tíwọ náà gbẹ̀yìn má gbàgbé o ìfilọ́lẹ̀ iléeṣẹ́ Pilacom Homes ni. Ìròyìn àgbọ́dúnú rèé báwo ni mo ṣe lè kópa. ₦2,000 ìyẹn ₦2,000 ní owó ìforúkọsílẹ̀ èyí tí yóò fún ọ láǹfààní láti kópa nínú ìyíkoto plọ́ọ̀tì ilẹ̀ ọ̀fẹ́ ní agboolé ìyẹn ẹ́stéètì wọn tuntun. Ǹjẹ́ ó ṣeé ṣe kí n gbàjú ìwé ìyíkoto kan lọ. Bẹ́ẹ̀ ni kódà bí ìwé ìyíkoto tí o ní bá ṣe pọ̀ tó ni plọ́ọ̀tì ilẹ̀ ọ̀fẹ́ tí ó jẹ́ ṣe máa pọ̀ tó níbi ìfilọ́lẹ̀ iléeṣẹ́ Pilacom Homes láti gba ààyè ìjókòó rẹ sílẹ̀ fi yes ránṣẹ́ sí 08022 253